Yorùbá bọ̀ wọ́n sọ wípé igi kígi kì í darí sọ asọ́rìn. Bí Ṣàngó bó bá ń pa àràbà tó ń pàrógò bíi ti Igi Nla kọ́. Òun ni mo ṣe wọkọ̀ lọ sí ìlú Amérè ní kíni nílùú Ìwó, Ìwó olódù ọba, Ìwó tí ò ní kọ́kọ́rọ́, tí ò ní lẹ̀kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ kí tó wá yọ̀nàná ìtàn Igi Nla yìí fún yín, ẹ jẹ́ adé ní ajé náà, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà láti ilé ajé pẹ̀lú èmi ọmọ yín Omidan Omítádé lórí ètò Tashiwa náà ní àṣà tìmítìrẹ. Mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé a fẹ́ sọ̀rọ̀ igi abàmì kan. Igi Nla là ń pè ní ìlú Amérè ní ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun. Igi Nla. Igi Nla ti wà láti ọdún bí 500 years sẹ́yìn. Báyìí ni ìtàn yìí ṣe lọ. Níṣe ni ọkọ àtìyàwó kan wọ́n máa ń dàgbẹ̀ nílùú oko. Ẹ kẹ́ mọ̀ pé ní ayé àtijọ́ bí ká máa ṣoko, ká máa ṣe ọdẹ, òun ló máa ń ṣe láyé àtijọ́. Ọkọ àtìyàwó yìí èlùbọ́ ni wọ́n máa ń ṣe. Ṣé wọ́n rí ojúbọ tó ti ń ṣe iṣu wọn, tó ti ń ṣe èlùbọ́ wọn lọ́dọọdún, tó ti ń ṣe lójoojúmọ́. Ibẹ̀ mà ní Igi Nla yìí ti wù. Ọkọ àtìyàwó lọ́nu ilé, wọ́n lọ sùn. Nígbà tó máa fi jí lọ́jọ́ kejì, ibi tó ti ń ṣe èlùbọ́ gangan ní Igi Nla àbàmì yìí wù síbẹ̀. Ó sì dìde, ó sì ga fíofío. Nígbà táwọn ọkọ àtìyàwó yìí rí Igi Nla yìí, ẹ̀rù bá wọn, ṣe wọ́n kàyéfì. Wọ́n gbọ̀nà wọn lọ sọ́dọ̀ baálé. Baálé la máa ń pè àwọn baálé láyé ọjọ́ wọn ni. Lọ sọ́dọ̀ baálé, wọn ní baálé o. Èèmọ̀ wọ̀lú kan báyìí ló ṣẹlẹ̀ ní oko wa. Baálé bá gbọ̀nà, ó tẹ̀lé wọn dé oko. Baálé bá ní, ọ̀rọ̀ yìí ju tèmi lọ o. Ẹ jẹ́ a múra ká dé lọ sí ọ̀dọ̀ ọba Apágún, ìtí ń ṣe olúwo tìlú Ìwó nígbà náà. Ní àwọn mẹ́ta bá múra ló bá dọ̀dọ̀ olúwo tìlú Ìwó ti ayé ìgbà náà. Bàbá bá wò pé ara mi èrírí ló bá pa àwọn onífá. Àwọn onífá bá gbé fá lọ́ba jọ kalẹ̀. Eriwo ya o, wọ́n dáfá. Ifá bá sọ fún ọ wípé igi yìí ò ṣe igi abàmì, kò dẹ̀ wá láti wá ṣèyàn jàmbá, àmọ́ wá fún ìwòsàn, ìmúláradá, ìgbéga, ìlọsíwájú gbogbo àwọn ọmọ tó ń gbé nílùú Ìwó àti àwọn tó ń gbé láyìíká rẹ̀ ni. Ó wá sọ fún wọn wípé igi yìí fẹ́ kó máa bọ òun lọ́dọọdún. Àmọ́ lọ́dọọdún tó bá ti ń bọ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ mú òbúkọ, aṣọ funfun, obì àbàtà, ọtí ṣékénì ìta ń pè ní ògógóró nísìn, ọtí ṣìnáàpù nísìn, àti ìgbín. Wọ́n gbọ́dọ̀ mú lọ sójúbọ Igi Nla yìí, wọ́n gbọ́dọ̀ fi bọ́. Wọn ò kí ń fi àdá kan Igi Nla yìí o, bẹ́ẹ̀ sì ni wọn kì í dáko láyìíká rẹ̀. Àmọ́ tí ó bá fẹ́ gé èpo ẹ̀, òun ni pé a ó mú ìtí ṣe àáké. Tó bá ṣe ń ṣe ètùtù yẹn, wọ́n máa fi àáké yẹn ṣí, wọ́n máa fi yọ èpo lára rẹ̀. Ohun tó wá jẹ́ kàyéfì tó ṣe mí màmá, òun mà ní pé ewé kankan ò jábọ́ lára igi yìí rí láti ọdún tó ti wà ńbẹ̀. Tó bá di àsìkò tí ewé yìí tó fẹ́ rúwé, a ó sì rí alátakò tó máa yí gbogbo ewé yìí ká. Alátakò yìí á sì kó gbogbo ewé yìí, á sì kó wọn lọ sí òkun. Ewé kan ò jábọ́ bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ sí débẹ̀, wọ́n ń ro oko bẹ̀. Ibẹ̀ máa ń mọ́ tónítóní ni. Òun tún ní àwọn àrà míì tó wà ńbẹ̀. Ìtó tún ṣe kàyéfì nínú ẹ̀. Òun ní pé a ní Igi Nla kan tí à ń pè ní ọkọ ẹ̀. Òun lè ọkọ̀ kàn kẹ́ tó kan Igi Nla yìí. Igi Nla tá ọkọ̀ kàn tó jẹ́ ọkọ yìí, ẹnikẹ́ni ènìyàn kí èèyàn tó bá bọ̀ nídìí Igi Nla yìí. Àmọ́ tó bá ní èrò ibi lọ́kàn sí ọmọlàkejì ẹni, tàbí sí ẹnikẹ́ni, tàbí inú obìnrin ni, tàbí tá fi ọ̀fọ̀ gbé jáde, tó bá ti lè nírò bí. Ṣé rí igi tó máa kọ́kàn tá à ń pè ní ọkọ Igi Nla yìí, yóò sì rán àwọn oyin jáde, wọn yóò sì tónítọ̀hún bẹ́ẹ̀. Nítorí pé Igi Nla tó fẹ́ lọ bá nínú ilé yìí kò fàyè gba ohun bí, ohun ìbànújẹ́, èrò búburú sọmọlàkejì ẹ̀dá. Ṣé wọ́n rí èpo igi yìí, wọn kì í ta o.
tẹ bá dọ̀dọ̀ lérí ọmọ tẹ́lẹ̀ fẹ́ wá egbògi igi ńlá ayédèrú ọlọ́ta fún yín o, kì í ṣe tán máa ń tà ibikíbi tẹ́ ti lè rí òun ní ọ̀dọ̀ àwọn tó ń ṣe kí ni tó ń bọ́ lójoojúmọ́. Abọ́ rẹ̀ tó dẹ̀ wà ní ìlú Amẹ́rí lọ́wọ́lọ́wọ́ yìí à ń pè ní abọ́ rẹ̀ Kàfáò Ìṣọ̀lá kẹ́pẹ́ bàbá o. Mi ò ní sọ jù báyìí lọ, àmọ́ fún ẹ̀yin ènìyàn tí ẹ fẹ́ mọ púpọ̀ kúlẹ̀kúlẹ̀ nípa igi ńlá yìí, ẹ tẹ̀lé mi ká lọ sí ìlú Amẹ́rí nílùú Ìwó ká lọ mọ̀ sí nípa ìlú yìí àti igi ńlá. Ibùsọ̀ 6 ni láti ìlú Ìwó sí ìlú Amẹ́rí. Fún ìpolówó ọjà tàbí olórọ̀ kan tàbí ìkejì tí ẹ fẹ́ bá wa sọ, àbí ó tẹ̀ wá wù yín pé ìtàn kan máa ń bẹ nílùú tiwa, mo fẹ́ kí gbogbo aráyé kó bá wa mọ̀ nípa ẹ̀. Nọ́mbà kan máa wù lórí Ìbídùnní TV yẹn, ẹ fi ọ̀rọ̀ tí yín kẹ́ fi ránṣẹ́ síbẹ̀. Wọ́n fi sọ fún yín pé láyọ̀ àti ìdùnnú tí a fi ríra wa lọ́jọ́ tòní, òun la ó sì máa fi ríra wa ní àṣẹ Èdùmàrè. Pẹ̀lú èmi ọmọ yín Omidan Omítádé, mo sọ fún yín pé ó dàbọ̀.